mo tún kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV tó níbi tá a ti ṣe bẹ́ẹ̀ mú ròyìn wá láti ọba alẹ́ bí nǹkan ṣe lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ojú tẹ fún òwò ojú náà ní fọ́ etí tẹ sì fi gbọ́ wa etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè ìròyìn fún àsìkò yìí ó náà látúgbálẹ̀ gbòde tá a mú aṣojú mọ́ màwòrán àtẹ̀tí gbọ́ ìtẹ̀jọ́ olùfẹ́ wa ẹgbẹ́ tí màá kọ́kọ́ mi ò yí padà àyànfẹ́ Elédùmarè òun náà lè mú jẹ́ kókó oníròyìn rẹ̀ ẹjá gbéyẹ̀wò bí ìṣe wà ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ oníròyìn. Kórílẹ̀-èdè Nàìjíríà lè dúró ṣinṣin ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ lo ọdún mẹ́jọ rẹ̀ pé pérépéré o Okowa ló sọ èyí di mímọ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò gbọ́dọ̀ dúró de ọdún 2027 fún ètò ìdìbò ọdún náà o níṣe ni wọn ò lè rí nǹkan kan rí mú bọ̀ nípìn lóye orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí Délé Fárótìmí òun náà ló fi òun náà tó fi léde nítorí kí àwọn olóṣèlú yìí má bàa ṣẹjọ́ owó tán ti ṣe bẹ́ẹ̀ kó jẹ òun ló fà á tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC Solomon Dalọ́gì olótú àṣírí ọ̀rọ̀ náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí igbákejì kọ̀mándà fún àjọ NDLEA ti ìlú Ìbàdàn àti àwọn márùn-ún míì tán jí gbé ní ìpínlẹ̀ Taraba. Ọkọ̀ tirẹ́là ńlá kan ló ṣe bẹ́ẹ̀ tẹ àwọn ọlọ́pàá méjì kan látẹ̀pa lẹ́nu ọ̀nà àbáwọlé ilé ìwé gíga ti ìpínlẹ̀ Benin. Lórí ìròyìn tó sọ pé bàbá àgbà olórin jùjú ní Sàní Adé di àwátì níṣe ni Sàní Adé gangan ti sọ̀rọ̀ sókè báyìí o tí bàbá sì ní àlàáfíà àti ìlera tó pé ó ní òun wà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Kórílẹ̀-èdè Nàìjíríà lè dúró ṣinṣin ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ lo ọdún mẹ́jọ rẹ̀ gbáko lórí àlééfà Okowa ló sọ èyí di mímọ̀. Tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Delta tó sì tún jẹ́ olùdíje papọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 Ifeanyi Okowa tó sì ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí òní ó mà ti fún un léde lásìkò ìtàkùrọ̀sọ rẹ̀ lórí mọ́bàwòrán chánẹ́ẹ̀lì níbi tó ti ṣe ní àlàyé pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó bá lè dúró wámúwámú níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbọ́dọ̀ lo ọdún mẹ́jọ rẹ̀ gbáko lórí àlééfà nígbà tí ń ṣe àlàyé ó sọ bí mọ̀ pé àlàkalẹ̀ tó ti wà ní wípé àwọn tán wá láti àríwá wọn gbọ́dọ̀ lo ọdún mẹ́jọ táwọn tán sì wá láti gúúsù káwọn náà lo ọdún mẹ́jọ ó ní ṣe àríwá sí gúúsù ó ní tí wọ́n sọ ní that is north south àbí south north ó ní ó má yàtọ̀ síra wọn tí ó lè bójúmu tó sì lè wà ní ìbámu bó ṣe tọ́ àti bó ṣe yẹ tí ò ní fa wàhálà àti làásìgbò lórílẹ̀-èdè Nàìjíríà ó náà ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lo ọdún mẹ́jọ rẹ̀ gbáko lórí àlééfà kí ohun gbogbo ó lè dúró ṣinṣin àti wámúwámú lórílẹ̀-èdè yìí fídíò rẹ̀ ńkọ́ ẹ jẹ́ mú wá fún wa. Actually, I did communicate with him that we're going to have stakeholders meetings, and I did communicate that we're going to have the stakeholders meetings in this week, that is in the last week, and that it was going to be a leadership meeting, and the outcome of that meeting was going to determine our next path, because we're no longer comfortable with the PDP. And I also know that he was already heading out of the PDP from the communications that he has passed on to me, and that we have also, Nigerians also know already. And when we went into the meeting, as I did say, we're looking into, could it be the APC, could it be the coalition? And as I say, it was a near all decision that we should move into the APC. Oh, so okay. to that extent, the communication, we had communications ahead of time concerning that. But about the North-South, the politics today may not be about the North-South. Because I believe that both from the North and the South, people are competing. And in all political parties, you're likely going to have people from the North and the South. But beyond all this, for the stability of this nation, I also do believe that, yes, President Bola Ahmed Tinubu was elected president in 2023. And for the stability of Nigeria, it is best for us to have him complete his 8-year tenure. Okay. Then the presidency can move back to the North.
I believe that is the right thing. Oh, okay. Why not calling it a north-south? Ẹ káàbọ̀ padà. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò gbọ́dọ̀ dúró de ọdún 2027 fún ètò ìdìbò ọdún náà o. Kò lè sí nǹkan kan tí wọn yóò rí mú bọ̀ ọbẹ̀. Pínpín ni kí wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Òun ló sì ṣe pàtàkì jù. Délé Fárótìmí ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ agbẹjọ́rò àgbà ní Délé Fárótìmí ó ní ó sọ ọ̀rọ̀ yìí lójú móhùnmáwòrán níbi tó ti ṣe àlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ ṣera wọn ní òṣùṣù ọwọ̀ kí wọ́n sì fi ọwọ́ sowọ́pọ̀ kí wọ́n pe àró àti ọ̀dọ̀fin nínú wọn lórí bí wọn yóò ti ṣe bẹ́ẹ̀ já àjàbọ́ kúrò ní ọwọ́ ìjọba amúnisìn yìí ní pàtàkì jùlọ tẹgbẹ́ òṣèlú APC tó ń lọ lọ́wọ́ yìí ó ní tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ ṣera wọn ní òṣùṣù ọwọ̀ tó sì ń dúró de ètò ìdìbò ọdún 2027 wípé bẹ́ẹ̀ làwọn yóò ti ja àjàyè àti àjàbọ́ kúrò ní oko amúnisìn ẹgbẹ́ òṣèlú APC oníníṣe ni wọ́n ń tanra wọn torí pé dùn lójú gbangba gbàgbà pé níṣẹ́ làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu yóò tún jáwé olúborí tó bá di ètò ìdìbò náà ó ní ọ̀nà àbáyọ kan ṣoṣo èyí tí a lè gbé kalẹ̀ tá a sì lè tẹ̀lé láti lè yọwọ́ ara wa kúrò nínú wàhálà yìí ó ní kí apin orílẹ̀-èdè Nàìjíríà revolution ó ní ó sọ wípé ó ṣe pàtàkì jù tá a gbọ́dọ̀ gùn lé láti lè jàjàbọ́ kúrò lórílẹ̀-èdè yìí ó ní bẹ́ẹ̀ kọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbọ́n fífẹ́ níṣẹ́ ni ó ti ń ra àwọn ènìyàn sí ọ̀dọ̀ rẹ̀ tó sì ti ń béèrè fún àtìlẹ́yìn àwọn ènìyàn náà ní pàtàkì jùlọ àwọn tán jẹ́ èkèèkàn nínú olóṣèlú níbi tó ti dákọ̀ àwọn gómìnà lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ fáwọn gómìnà ọ̀hún ó ṣe ní àlàyé pé ẹ má dúró de ètò ìdìbò ọdún 2027 o bí bẹ́ẹ̀ kọ́ orí asán lásán òun lọ̀rọ̀ náà yóò já sí fídíò tiẹ̀ náà bẹ́ẹ̀ bì ẹ̀jẹ̀ mọ́ wa fún wa. Now let me clue you in on something. Whilst other candidates were busy trying to buy delegates, Tinubu was buying godfathers in the APC primaries, was buying governors, the fathers of the delegates. Those were the persons Tinubu was buying. Don't imagine that Tinubu is buying sitting governors. He's not. He is buying their godfathers, the persons who kept them there. And the ones he can't buy, he's intimidating into aligning. So what you're saying are the alignments of the politicians, whether forced or voluntary, whether based on real politics or whatever. A Tinubu that will not lose an election, quote and unquote, whilst out of office, running almost against the incumbent, is now in power. There's a difference between being in office and being in power. He is now in power, and the articles of this world are busy thinking that they can contest against him. Illusions. The people are the ones who need to be aligning. Without an alignment of the people, what you would have is that the election result will be announced ahead of time, and you can be certain that the judiciary will endorse it. Akpabio is sat in the Senate as the Senate president today because your constitution, pardon my French, is crap. Your judiciary, unfit for purpose. That is the only reason he sat there. Ditto for your president. So if you're waiting for an election to save Nigeria, you've lost already. Let me just announce that. The only thing that can save us is a revolution. If you sustain the current system, Nigeria will erupt in a civil war. It's already in one. The only problem is that the lines are not defined. But if it continues on its current trajectory, Nigeria will implode. Ẹ tún káàbọ̀ padà o nítorí kí àwọn olóṣèlú yìí má bàa ṣe bẹ́ẹ̀ ṣẹjọ́ owó tán ti ṣe bẹ́ẹ̀ kó jẹ òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Solomon Dalongi òun ló sọ ọ̀rọ̀ náà síta. ẹni tó ti jẹ́ mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá Solomon Dalong òun ló ṣe àlàyé lórí móhùnmáwòrán Channel níbi tó ti sọ nímọ̀ wípé ìgbésẹ̀ táwọn tán darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tán gbé lẹ́nujọ́ mẹ́ta yìí ó ní láti lè jẹ́ kí wọ́n jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ dá àwọn láàmú nípa ẹ̀sùn ìṣòwò ìlú báṣubàṣu àti ìkó owó ará ìlú jẹ ìyún tàjọ EFCC ICPC àtàwọn tó kù ó ní ìtí gbogbo wọn tán sá fún òǹlé o tí wọ́n fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ó ní nígbà tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC wọ́n mọ̀ wípé níṣe ni
àwọn ti ṣe bẹ́ẹ̀ já àjàbọ́ kúrò nínú kán máa ṣe ìwádìí àbí kán máa ka ẹ̀sùn ìkówójẹ sí àwọn lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí Okowa bó ṣe sọ wípé pàtàkì tó máa wọn darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC òní láti lè jẹ́ kí ìpínlẹ̀ Delta àti Federal kí wọ́n ṣe bẹ́ẹ̀ wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kásìjọ ní àjọṣepọ̀ èyí tó dánmọ́ná níṣe ni Dalongi ló sọ dúnmọ̀ wípé irọ́ tó dínà sóòótọ́ òní arákùnrin Ifeanyi Okowa òní ó ń pa torí kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú ọkàn àyà wọn bí kì í ṣe pé torí pé gbogbo wọn ti ṣe owó ìlú báṣubàṣu wọ́n sì ti kó owó jẹ òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn náà kàn máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún á ṣe àfihàn fídíò Solomon Dalon níbi tó náà ti ṣe àlàyé ọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Wave of defections or gale of defections of the political elites who are repositioning themselves either for survival or protection or evasion of prosecution cannot be taken seriously by students of the Nigerian politics, because the first question you may ask, if you understand politics very well, is that in defection, it is the people who brought you into power that will motivate you to defect, and they will give you genuine reasons. We are disappointed in this political party, or we are not satisfied by the failure of either internal democracy, which is basically what usually instigates some of these defections, or we are not satisfied with this leadership. But what we see happening is an array of a generation of politicians who succeeded themselves or handed over batons to each other, some with outstanding corruption cases, having corruption hanging on their necks like the sword of Damocles. And then they line up and said, oh, we have migrated to the ruling party. We are guided very well by the statement of the former governor of Edo State, Senator Shomale, who said, if you defect into the APC, your sins are forgiven. Meaning that if you are a saint, a political saint, you have no business to defect to the APC. But if you have skeletons in your cupboards, you will defect. So these defections is too early for us to assess, but I do know that the people who elected these defectors are intact. Don't forget that they contested primaries with more popular people in the party. Ẹ tún káàbọ̀ padà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí igbákejì kọ̀mándà fún àjọ NDLEA ti ìlú Ìbàdàn àtàwọn márùn-ún míì tí wọ́n jí gbé wọ igbó lọ ní ìpínlẹ̀ Taraba. Igbákejì kọ̀mándà fún àjọ NDLEA èyí National Drug Law Enforcement Agency àtàwọn márùn-ún míì èyí tí wọ́n pe orúkọ ẹni tó jẹ́ igbákejì ọ̀hún ní Musa Audu tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní Taraba tó jẹ́ igbákejì fún kọ̀mándà àjọ NDLEA ti ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí wọ́n ṣe ní àlàyé pé nígbà tí wọ́n gba táwọn ọmọ ogun ilẹ̀ yìí gba ìpè láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ ìlú náà ètò pè ní Abe Samuel ní nǹkan bí dédé aago 12 ọ̀sán okòógún ìṣẹ́jú kólù ní ọjọ́ 27 nínú oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ náà pé ní òpópónà Wùkárì sí Kẹ̀ǹtẹ̀ òní wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ àwọn ènìyàn náà mọ́ láti jí wọn gbé wọ inú igbó lọ níṣe ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà bá pa kìtìmọ́lẹ̀ láti wọ inú igbó láti lọ ṣe ìwádìí láti lọ ṣe àwárí àwọn ènìyàn náà wọ́n ní nígbà tí wọ́n dé ti òpópónà náà wọ́n bá ọkọ̀ Hilux èyí tí wọ́n ń gbé ṣe ìrìn àjò tó jẹ́ wípé wọ́n ti yìnbọn lu táyà rẹ̀ tó sì ti bàjẹ́ tí wọ́n fi kó àwọn ènìyàn náà lọ pẹ̀lú akitiyan wọn ní àìsùn àti àìwo níṣẹ́ náà sọ ọdún mọ̀ pé nígbà tí ó di nǹkan bíi aago 6 ìdájí ọjọ́ 28 nínú oṣù kẹrin ọdún táwọ̀ yìí níṣẹ́ náà gba Musa Audu tó jẹ́ igbákejì kọ̀mándà NDLEA náà gbà kalẹ̀ kúrò
lákàtà àwọn ajínigbé àtàwọn márùn-ún míì tí wọ́n jí gbé tó sì sìn wọ́n títí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tún ọkọ̀ wọn ṣe tó sì fi gun ọkọ̀ wọn lọ sí ibi tí wọ́n ń lọ. Ọkọ̀ tirẹ́là ńlá kan ló ṣe bẹ́ẹ̀ tẹ àwọn ọlọ́pàá méjì kan pa lẹ́nu ọ̀nà àbáwọlé ilé ìwé gíga ti ìpínlẹ̀ Benin ní University of Benin UNIBEN ní nǹkan bí dédé aago 2 ọ̀sán òní tí ṣọjọ́ ìṣẹ́gun ọjọ́ 29 nínú oṣù tá a wà yìí ó ní ìṣẹ̀lẹ̀ láabi náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú àlàyé táwọn olùgbé agbègbè náà àtàwọn tọ́rọ̀ náà tó ṣojú wọn tán ṣe fáwọn oníròyìn wọn sọ nígbà pé àwọn ọlọ́pàá méjì tá a láǹfààní láti ṣe àfihàn fídíò wọn látàrí bí fídíò náà bó ṣe bẹ́ẹ̀ tó lágbára torí pé ìkànnì YouTube ó lè ṣe bẹ́ẹ̀ fi òfin dè wá lórí fídíò ọ̀hún ẹ̀yìn náà la fi ń ṣe àfihàn fọ́tò wọn lójú móhùnmáwòrán yìí níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé àwọn ọlọ́pàá méjèèjì náà gun ọ̀kadà láti lọ jẹ́jẹ́ wọn kó tó di wípé ọkọ̀ tirẹ́là ńlá náà ó ṣe bẹ́ẹ̀ sáré kọlù wọn tó sì gun orí wọn mọ́lẹ̀ léyìí tí ó ṣe wọ́n bálabàla àti báṣubàṣu ní kété tó gun orí wọn kọjá yìí wọn náà ṣe ní àlàyé pé ẹ̀mí bọ́ lára àwọn ọlọ́pàá méjèèjì tó sì gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra akitiyan láti bá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue nígbólóhùn lórí ọ̀rọ̀ náà ìpínlẹ̀ Benin nígbólóhùn ní akitiyan láti bá àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benin náà láti bá wọn ní gbólóhùn òní ó ṣe bẹ́ẹ̀ tó já sí pàbó pẹ̀lú bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kò ti já gara tí ìpè wọn kò sì lọ fún àkókò tàfi ń ṣe bẹ́ẹ̀ kó ìròyìn jọ bẹ́ẹ̀ ni wọn kò tí ì fi orúkọ àwọn ọlọ́pàá méjèèjì tí ìṣẹ̀lẹ̀ burúkú náà tó ṣẹlẹ̀ sí wọn tí ì forúkọ wọn hàn dé. Lórí ìròyìn tó ṣe bẹ́ẹ̀ sọ pé bàbá àgbà olórin jùjú ní Sunny Adé ó di àwátì níṣẹ́ ní Sunny Adé gangan ló ti sọ̀rọ̀ sókè báyìí wípé àlàáfíà ò ní òun wà o. A ti mú ìròyìn náà wá lóòrọ̀ yìí níbi tí ọmọ bàbá tó jẹ́ àgbà ọjọ́ olórin jùjú ní Dámilọ́lá Adéníyì tí ó jẹ́ ọmọ fún bàbá olórin jùjú Sunny Adé tó ti fi ìròyìn náà léde pé bàbá náà ti di àwátì àti pé bá ṣe ń ná owó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìkíyà bàbá náà ó ní ó gba ìfurasí tó fi sójú òpó ayélujára Instagram rẹ̀ nílé tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó sì ti ń jáde lórí ọ̀rọ̀ ọ̀hún àtàwọn olólùfẹ́ bàbá náà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wá ìdí òótọ́ ọ̀rọ̀ náà tó fi léde síta níṣẹ́ ni bàbá fúnra rẹ̀ Sunny Adé ló ti ṣe bẹ́ẹ̀ fi ìròyìn náà síta nínú fídíò táwọn ṣe àfihàn tó ṣe ní àlàyé pé wọn ò jí òun gbé òun ò jíro òun gbé àlàáfíà òun ni òun sì tún wà bẹ́ẹ̀ ni kò sí ohunkóhun tó ṣe òun ìlera pípé òun ni òun wà báyìí kí wọ́n sì má tẹ̀lé ìròyìn tọmọ rẹ̀ Dámilọ́lá náà tó fi léde sí ojú òpó ayélujára fídíò tẹ̀ náà bẹ́ẹ̀bì á ṣe àfihàn rẹ̀ nílẹ̀ táfimọ̀ ṣe ìdágbére wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí. Glory be to Almighty Father in heaven. Ènìyàn bó ní lára jáṣọ lọ, ènìyàn láṣọ yìí ní inú fi ń bú rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi o all over the world. Mo dúpẹ́ o. Àwọn ọmọ mi, wọ́n fẹ́ rí mi, wọ́n sáfẹ́ everybody fẹ́ rí mi. Àárín ọjọ́ tí mo lọ sinmi òun ni wọ́n rò wọ́n pé wọ́n rí mi mo ti àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo ti mi lọ́bi kan wọ́n jí mi gbé lọ́bi kankan o wọ́n jí mi gbé o wọ́n gbé mi o mi ò dẹ̀ gbéra mi àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run and I have to thank the whole world, you my fans, all the whole world. Since about a couple of 76-something hours ago up to now, the whole world just calling me. And I have to thank God for the love. This is the beginning of the start. I'm on my way to the show now. I've been at the show this last Saturday in Lekki. I wonder why people will say I've been kidnapped. No, kidnap me. I thank God and I thank the whole nation, the great Nigeria, and thank you from the beginning, from
president of the great nation Nigeria. I thank everybody for the concern. Ènìyàn bó ní lára dáṣọ lọ, ènìyàn láṣọ ìlú tí mo fi ń múra.